ni ìròyìn tẹ fi ṣe gbogbo eléyìí mọ́ ṣe mọ̀ pé nígbà tá a wá kó gbogbo orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀ ta kó ìjọba ẹ̀rí nǹkan tó jáde òun ni wọ́n ń pè ní creativity ọgbọ́n àtinúdá abọ́ àjàṣẹ́ gbogbo bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó jẹ́ pé wọ́n ti sọnù tí kò lè dìsọ́ọ̀fù nínú omi tí ò lè dìsọ́ọ̀fù nínú yẹ̀pẹ̀ olótún wúlò fún àwọn rímu táyà wà nínú ẹ àkọ́kọ́ build irin sínú ẹ kan tó wá di pé a wá bẹ̀rẹ̀ sí jó tó gbogbo kinní wọ̀nyí mọ̀ wọ́n lálẹ́ pé ká mọ̀mọ́ sọ gbogbo nǹkan nù àmọ́ eléyìí tí àwọn òyìnbó ti ń ná eléyìí báyìí tí wọ́n fẹ́ẹ́ rà níbi 1,000,000 mo wá ní rárá a fẹ́ káwọn ọmọ wa kọ́gbọ́n lára ẹ̀ tí wọ́n bá rí àwọn náà ó lè sọ pé ẹ jẹ́ ká mú gbogbo kinní wọ̀nyí nǹkan tí wọ́n lè rí tó pọ̀ bẹ́ẹ̀ ni.